ربي نستعين ربي زدني علما وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين. تديدي أوديدي نسي. ألو رغو سياي. ألو رغو دا. بابن بيو توا كيمي. بابن بيو سياي. بسين بيو. ما كرمه بلوما كسيبوي. Allahumma salli kuda dare. Amin. Allahumma fa'alu dullo. Amin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Eni baki wa ladabi. Aladabi. Abe anke wa marikasi. Marikasi. Abe anke wa abuaji. Abuaji. Abe anke wa akoleke. Akoleke. Ti o si be wa. Seni baka boso kolo wa yo sobe di bo ala ulo se wa nigbi nigbi ni kabi ya soju ana muhammadu ara wa lorun ju kabi sube ge lo awon afa wa odira buru ele afa wa koni jiya Bye.
Otu yon won long. Anu won long. Wafiri jin won long. Ifa yabali won long. E abe abakabale ke sonu dune. Ibe long wudu chen yon ne baje. Alam babi kufa wafa. Me abaki toba da tenyo sene baje wadju won long. Bismillahirrahmanirrahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad. ولم يكن له كفوا احد امين اللهم ساجا سودادا امين اللهم كوسي اغبلغبله امين ما جا سوبو اللهم امين راجا روديا اندا يين لو بو تنت انا نكو ما تي ما تي بو تنت جوكو جوكو لو تي جاري اورو جوكو انت بلغبله انت بو تنت اغبلغبله اوغو يين لو ني اسي تنت اغبلغبله e ma te lo be e ma te lo be yo pada da fun yin baba sore tinu adie to kule jagbado be ni eh peace man bẹ́ẹ̀ tí ń tẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ẹ máa tẹ́ bẹ́ẹ̀ tí ń tẹ́ látúntì yánà ráyà wọ́lá wọ́lá túntì yánà ráyà mọ́lá yúrí ìdúhù fàlà àǹtà mahamudu wọ́lá ráyù náà fi hàn. Allahu akbar. Alájọ wa rọ́díà kọ́lẹ̀ hakimu. Professor Agba, inu awon professor oda soro na kilo wi. O be ki won fi president peace man le ko gbadun. Alaja wa iku nbe, o ti ki o. Ya yi o ti ri o. Yo wa bi ti ena lo joko. Ah, ebo te ka di sale fi ranse si. Wala tu ti yanna raya. Wala tu ti yanna raya. Man la yuridu. Safo loko mi koyi. Fala anta ma'amudu wala arayuna fi'u. Governor Peaceman ni Osun State. Atamola. On salu yiki. Wala tuti yanarraya. E ko jasi ya baba ko jomo. Man la yuridu. Fala anta ma'amudu wala arayuna fi'u. Kọ́lá hakimu. Kí ló wí bàbá? O ní jawahiru l'insani fi salasa. Ayyakumullo. Má pa. Ó ló rẹ̀ ni. A pé ọpa ló rẹ̀ díẹ̀ ni. Allahu akbar. Jawahiru l'insani. Jawahiru l'insani. Ayyakumullo. Fi salasa. Fi salasa. Èyàn yẹn a máa ń dàpọ̀ èèyàn rẹ̀ èèyàn rẹ̀. Ajá ọ̀rọ̀ díà. Ẹ dẹ̀yàn gidi ma ibi nǹkan mẹ́ta. Níbi nǹkan mẹ́ta. Báàbá ti rí èèyàn nù nǹkan mẹ́ta yìí kèsè èèyàn. Ẹni tẹ́ ẹ bá ti bá mẹ́ta ẹlọ́dọ̀ rẹ̀ ẹ má kà sí yẹn. Ẹ má kà sí yẹn o. Alákọ̀ọ́kọ́. Kìtìmáàni lè fọ́kiri. Kéèyàn lè gbé àìní kọ́ lè gbé mára. Kéèyàn gbé àìní mára. Èèyàn ni. Má kì í wò sí ara ẹ pé òní òní òní. Ọ̀lẹ́ nìkan. Ọ̀lẹ́ nìkan wá ń sọ fún kí sádìmọ́ lọ́hùn. Ọ̀n sàdágbé ọ̀dáfà òdìmọ́ lọ́hùn. Ọ̀dàrún òdìmọ́ lọ́hùn. Kìtìmáàni afa kìtìmáàni lè fakiri kéèyàn lè gbé afa kéèyàn lè gbá ìní mara hata yasu na nasu anaka gani yu titi àwọn èèyàn fi ń fura sí pé ah ọlọrọ ọlọrọ nkẹ ọrọrọ gẹ ọmọ kò ní kẹkẹ ọlọrọ gbára ní o kébò sí ni ọ jáyé ọmọ kò ní ẹntọba lè gbé àgbà mara kò sí èèyànnu afa yìí ọlọrun lọmọ bíi tẹlifí pẹ́ra rèé látara kò sí ọlọrun lọmọ. Nínú àwọn olórí ọfẹ lọlú èbó pẹrẹ sí léyìí ọbẹ lọ abijan afa ọpẹrẹ sọdẹ léyìí yọ lọ france ọfẹ kele yọ promoti kamahun ti maketa kamahun promoti kẹti wọn jáde ọpẹrẹ sí léyìí àwọn gba ala wọn yà pàrọ nọmba afa yìí baba e wa siri lọdọ afa yìí ọpẹrẹ fẹ léyìí. Wọlé tuntun yánà ráyà mọlá yúrí ìdúhù. Afa ni ma wuli afa yìí ẹni tí o ní ìlà ká ìrẹ́ ma wuli yá. Wọlé tuntun yánà ráyà. Ẹni tí o ní ìlà ká ìrẹ́ ma yá. Mọlá yúrí ìdúhù. Kò ní ìdí àwọn wuli fi ìlà ká ìrẹ́ sọ̀fọ̀ fẹ́lẹ̀ yìí. Fọlá àǹtà máa mú dùn wàlá ara yúnà fi hù. Kò ní ìlà ká ìtọ̀ bá wí ìwọ tó ń wí kò ní yìn ọ́ ìlà ká ìtọ̀ fún kò ní wúlò. Yóò wẹ́st ìlà ká yẹn. Kí ló wí wọlá. Wọlá tuntun yánà ráyà mọlá yúrí ìdúhù. Kìtìmáàni lè fakiri. Kéèyàn lè gbé àìní mara. Àìní mara. Hata yasu na nasu anaka gani yìí. Báwọn yóò fi bójú sí i la. Ọlọ́run kẹ́ ẹ̀. Ọlọ́run kẹ́ ẹ̀. Wọ́n máa kọ́ gbá àìní mara òní.
ẹnití ọba ti lè gbá ìnimara kìí sẹyìn. oye sẹyìn gidi táwa yìí. àkọkọ nù. o de ni. ẹlẹ́kẹ̀jì tá a ti dé yàn mọ̀. èèyàn ni lágbájá. èèyàn ni. àbá yìí. bàbá. o ni kìtìmáàyàn lè gbàdọ̀ bì. ọlọ. kéèyàn lè gbé bínú mara. kéèyàn gbé bínú mara. níbi ẹgbẹ́ písímọ̀ wọ́n ń tẹ̀ ń tẹ̀ kú tẹ̀ ó gbìn. ẹni tó tọ́ sọ̀rọ̀ sí ọ. ẹni ọgbà sọ̀ àfáàyí ẹnitọ́fẹ́ dẹgbẹ́rú sọ sí ọjọ́ ọ̀sọ̀rọ̀ tìdí gbọdọ̀ kọ́ ìyọ́rọ̀ nǹkan ọmọ yẹ ẹ̀gbin láìlà ìlà ẹlòmí ó dìde fún wọn gbà ní etí. àfáàyí kìtìmáàni lè gádọ bí gbogbo ẹni tí ọba ti lè gbé bínú mara ìgbádùn àbàgbẹ̀jẹ́ àṣẹjá kìí ṣe yàn. èèyàn kọ́hún. àfáàyí ó lè gbé bínú mara àtàyè súnà nẹ́sù ánàkàrọ́ọ̀dì àyàn wàlá tuntun yànnà ráyà. o kò wájà ní bẹ. màlá yurídu. hata yasu nanasu anakaro de. fara an ta maa mudu wàlá rayuna fi o. àwọn èèyàn wọ́n fi wá fura sí pé lágbájá jọ mo ti ma ko binu rí. o kọ rẹ wájà de bẹ. i ma yọnu ni. i ma yọnu. kè é binu. ǹhun. kè é binu. kò sí dájú. bẹ́ẹ̀ lórí nǹkan binu o gbé mara. o gbé mara ni. o gbẹ ni tí o bá ti lè gbé binu mara tó fi bẹ bí ẹ jẹ kì í ṣe yàn. tó fi bẹgbẹ rẹ jẹ. o fi dẹgbẹ jẹ kì í ṣe yàn. obìnrin kìí ṣe yàn. àbá yìí obìdòdérú kìí ṣe yàn. àwọn ọmọ sẹ́fì sá fún un. kìí ṣe yàn. àwọn onílù sá kìí ṣe yàn. àbá yìí o lè gbé bínú mara gbogbo kálukú asámọ látàn káyì ọ ìṣe yàn. ìṣe yàn. àwọn olùdà ẹ mẹ́kọ̀ọ́ ni àjọ ṣiṣẹ́ ni. àjọ ṣiṣẹ́ ni ẹ̀yán lù. wọn lọ àwọn náà wá dúró. ọmọ tí máa dami sí yàn láyìí dá. olódú. àbá yìí wọn jẹ pé àjọ ṣiṣẹ́ ni. kìtìmáàni lè gádọ bí kéèyàn lè gbé bínú mara hata yasu nana sọ anaka arọọdi àyọ fún ẹ lágbájá arọọdi ni ẹni tí ma yọrù sí nǹkan ọgbọ ẹlẹkẹta kìtìmáàni ṣe dàtí kìtìmáàni ṣe dàtí kéèyàn lè gbé àdánwò mara. gbogbo àdánwò tí máa ń dé kéèyàn ọmọ gbé mara. àfáàyí bàbá kò láyé la ilẹ̀ la njọ tí o tọlọhun o ti dalóhun tí o ti rọmọ bí kò fura sẹnẹkan. njọ tó lòde ọgbà pásítọ ọlọni ètò. njọ tó lòde tí ọta. njọ tó lòde tí ọta kò fura sẹnẹkan. njọ tó lòde tó dórin kọ́ tó sólé gbé. njọ tó lò pọ̀ mọ́ gbà lóde kò fura sẹnẹkan. àbá yìí njọ tó dòde ilẹ̀ tó sọ́ọ̀tì kò fura sẹnẹkan. njọ tó pawó lẹ̀ tó ipé tó nírin sẹ́nìkan sọ ni. nígbà tí ń lálàkàlà tégun lé kìlójú oorun kò fura sẹ́nìkan. nígbà tí ń jẹ kú funfun lójú oorun kò fura sẹ́nìkan bàbá. nígbà tí ń kiri ata lójú oorun kò fura sẹ́nìkan. ó sùn lérí bẹ́ẹ̀ni tó bá ra rẹ̀ lẹ̀lẹ́ kò fura sẹ́nìkan. kàkà nẹ́bí kò fura sẹ́nìkan. kìtìmáàni ṣe dà kéèyàn lè gbádùn wò mara. hata yasu nana sọ anaka mutana imu. àwọn yóò fọ afurẹ gbẹ lagbaja igbadun. igbadun bẹ lára o. wọn mọ pé n ti ń da sọ́ọ̀bù lára rẹ ọkọjá bẹ amófin jisọ dọ̀ lọ́wọ́. wàlá tuntun yànnà ráyà màlá yúrí dùn. bẹẹni. fara an ta maa mudu wàlá rayuna fi o. wakala akimu haidan. professeur yóò dákẹ́ mbẹ́. professeur yóò dákẹ́ mbẹ́. kí ló tún wí. látọ̀rọ̀ kìbi nasa. látọ̀rọ̀ kìbi nasa. ọgbọ. bàbá má wádìí. má ma sọ àwọn èèyàn káàkiri. má sọ yàn kí n má. má sọ ẹnìkan lọ́wọ́ lẹ́sẹ̀. èyí sọ ni. ìwọ náà gbọdọ̀ sọ torí ààrẹ. lágbájá yìí ń sọ ni. lágbájá ń sọ ni. lágbájá má sọ yàn. má sọ yàn ìwọ náà nsɔ ni ma sɔ ma. ma sɔ ma yanwo bi bata. laatora kibi nasa. ma sɔ yama wana sɔrɛ. aba yi. baba. wala tatabi asara sehe. la tatabi asara sehe. ɔgbɔ. baba. mama wa ida wo yankima. ma wa ida yankima. efilɛ. ŋɔkpara ri. gbogbo ɛni lɔ wa ri. ne wa ŋosi ri. wɔn dɛɛnya si wɔn bɛ wa ye. ma wa ŋosi ri. ma wa ide yama. ẹni tí máa ń wá èdè yàn àìdá tiẹ̀ náà ní bò ayé àwọn ọmọ rẹ̀ kò ní nítumọ̀ kò ní wà mínífù àfa yìí bàbá wàlá takisif sitirahun wàlá takisif sitirahun ọgbọ bàbá lá takisif sitirahun gbogbo ẹni tó ọba tẹ̀ lásì rí ẹ mọ́tù mọ́tù a máa bò ni kọ́lá wọn lè bò tiẹ̀ náà ẹ̀yin máa ń sẹ́yìn yéni gbogbo àṣírẹ́ ń lọ wa yìí ẹ̀yin àfi tàbá bẹ́ẹ̀ sọ àfi tàbá bẹ́ẹ̀ sọ ẹ ké ìṣúra níbẹ̀ ayé àwọn ọmọ rẹ náà ní nítumọ̀ ayé tí ẹ̀gbọ́n ní wà òkè àṣírí tí ẹ̀ náà ní bò ọlọ́wọ́n ní fọmọ bò láṣìírí owó kọ́múlé lọ́dọ̀ àjọ kan kéde kankí kò ní ẹlẹ́sọ̀ sí di wàhálà ẹ kò ní ire o alhamdulilayi ẹrọ lọ́nà lọ́mọ fún. àwọn kini wájú mi ni wọ́n pààkì sí lára alẹ́ àwọn alẹ́ ẹni. ẹ kú oríire. kí tún ni alhamdulilayi. kí ni ẹ kú oríire. ajá rọ́ọ̀dì. ẹ rọ́ọ̀dì kẹrẹ. rọ́ọ̀dì wo. ọ̀rọ̀ àmọ́tò. iṣẹ́ kini ṣe ọgbà yàn lójú ni. ọgbà yàn lójú ni. orí ọlọ́mọ nìyí. òyìnbó mélòó ní sòdè tí ń pè é nísì.
Afa yi baba e ma se yin kini gbogbo asiran lo wa yin e mi da ba ni so ba won ma te no ni bo laye insha Allah o ko mu le lanta ni opa o gbogbo yin ni se ti ni bibi lara e ni sala imani bibi won le ma ni e ma se yin afa alagbaja kini afa kini gbogbo asiran lo wa yi iwa no si ba ma te da to bo kari e bo n bo gbese e mo gbo e sun toilet ki lati jo ni afa le yi e ba je afa aduko yi e ba je afa ilu yi e ba je awon te no si yanju o da be o se ran ti e omo merin lo bi ko si to je yan nu o ran ti e mo se to omo okun ni meji o kan se koti o kan si yawu eh e to jo bi omo mefa baba ototo yes o se ran ti e sire lo wa yi asire asi ni ko ko sowo mura si ma se to se na lo se to wa ran la yi no ma ran ma ran lo afa yi baba wala ta jeje sase alayi la ta ta jeje sase alayi ma to pinpin eyan ma to pinpin eyan ma ye talking pe eyan afa yi baba iste gilbi nafsika lo bi si de yare ba o mo te no ti de yan lo bi so ni e lo bi si lori are afa yi wa asili uyubaka ibi oku die ka to si lo tun se lo sa tun se are ibi oku si wo enu ti re bo lese o ti sa pa ko le sa tun se are o ti be nu jamu o soro awo o soro afa la afa fa o para ja san gi mu o re lu e ti gun bi o ba kiyan nisi yo ranju ki yes alekun so ibi oro loro o ti e ti wa kota alekun wala tuti anna raya eba ma la yuriduhu all right fala anta ma amudu wala rayu nafiu kaka nabi fa sawfa tusi alu an nafsika fakat osuma daliki ama won bere ara e lowo re so ni wala anga idika won ni bere tele mi lowo re ranti e o de joje fun re kadara meta ni kadara ewa tewo alaji wa tedu bodu one down won pin kadara si destiny won pin divided to three Ayakumullah. What place on the meta? Now on the meta. As I will. Kadarata and Babo, why you Kadarani? Kadarani, O Dina, Labajo Jaya, Labajo Nilari, Labajo Jasama, Labajo Jagumina, Labajo Lapa, Eta Babo, why you now? Ini Eta Balaye or Nikadaraki, Eta Balaye, Bamba Bati Siri. Baba Balaye, Baba Balaye, Baba, why don't see Pony, Kadata Balaye, Balaye. Afa yi baba ka kunle fun ya ati baba kadara ta ba laye ni be ni ka kan nabi baba o ku kadara kan ewo ni e ta ba pade loju ona atun pade okan be ni ewo la pade so ngo baba ti ri body lojoko yi be ni won ti lajule ti o ebi ni be ni amọ lo nse o pe lo ma le baraka loni be ni o gba yi da mo ko ni president peaceman insha allah ken wa dika ibrahim ah awa la ma taba fun gba keke la na ni wo ya na ni jo wa na ni gba kata kadara ti mo ba pade ni nbinu e No. I take me on it, that kind of time of music. No, what's your gun? Yeah, you have a little bit of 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 to e ke n ba ni ya ti e kadara re ti accident o ti accident o ti o ti sirin kadara un ferigun o ti accident eba ka ke nabi baba olomo de ya ti ba ti n ba tomo olomo je afa yi baba gbo tomo re n bo wa da yo parada mo di keji ni o mo je allah alomo re o je council chairman iya wa se munavi ke omo olomo ise ba je omo o para si chairman mo ni council ko nibo olewa je lagbe olokada eh o le ma jari city laarin titi ka ke nabi baba olewa je chairman awon mupo amo to wa ni number 1 ye na wa Oga yo sa di si ama na ma ke si ama la albarka yo je mo la ilaha illallah tori to ti si odo ya re ya iya gba ko tin ba tomo olomo je loya do e ko tori olo kadara mo re ti accident o accident be ba free lodo ya to si yayan to si yayan o ko ki wo fura re mo fi kadara re ko lu yan lona wo nto ba ba pade ni kadara o mo kekeke to tan bi loju re ko na bi ye loju e bo ba di yan mo da grade e allah bo ba ti le pan le oka e wa gbe e gbe saidi ni onarebu te gbe jo kini ade injo ti are ba ra papasi awe ni to de fa wa la sanwo ananu gbagbe ana oni tolorun ti ni ko da fun ni pada wala tuti anaraya bo ba pan le kadara re ti accident la yuridu eto ba pade loju ona ni o ti accident la re you never feel. Baba, feel it. Nibel.
oh si odo yayan kada to n bo waye n bo wa direct n bo wa e to ba ka se loju ona o ko lu o ko lu kaka nabi baba okay okan ewo ni kaka nabi asala won bayi oun na ni ta ba laye ewo lo fini ta pa ewo ni aba laye o si besin mu dada ka kun le fun ya ati baba bi o ba ni rasul sallallahu alaihi wasallam o ni ka kun le fun ya ati baba haram ni wo ni pa won bi ele kada ara ni ti accident yayan abai baba markazi adabi sumora aba won la se po laye ni ben en aba to wa lo nke o mi gan ni pa kayo ku se kada to ba bo e to ba laye o ti tanpa o ti tanpa a je pe tenu ni da kan le allah afayi baba gbogbo ni ti o ki ko ri omo lola omo lomo to lo ba ni ko da fun e pan le e pan le ni o adua ta ba laye olohun o gba mo ewo ni ri olohun ja omo to wa no je yan aba laye ni olohun ti bisi ko ja aru aba ko le gba mo ko le gba mo ki lo ba ti o fi le gba ki lo de adua ni ti ri bodo olohun ja omo o je yan aba ni aba ni gbogbo mo kaliku ole ni ele kan na olohun ko fa tenikan yo ni o le ja lakowe o le je ni si owo o le je osowo o le ja afa o le je onilu o le je lori esin o le je lori tafefe afa yi gbogbo ni tolorun ba gba pe olu omo kan yo ni le yi ladugo yi kila niyan yi si e ba fe subu na lo wi kila niyan yi si afa le yi kila niyan yi si afa adugo yi kila niyan yi si eno de lapo le yi kila niyan yi si olose lutolo fa lodo yi kila ni yin si eni se owo to ni lari kila ni yin si ani yan ri oda si teni lede won pe kiti ero oda ti o le da lai lai ko le da baba eni oro ta so e lo fi ha te ba ko sa won bo lo mo ti won de yan e fi belo fa won ba ti na e belo fa won ma ti na bo ti mo nu afa yi baba lo lo won to gbadua ri kila ni yin sa to de yan kila ni yin re afa yi be tin te eyi peaceman ten te pele e ma te lo pele pele olohun bo olohun de tan be tin te pele pele e ma te lo pele pele olohun bo ni so kale wa si to gbogbo yin te wa de yan te promise olohun la romo yi okan na awon ilu ta won ti dibo lo ma lo to emu wa lo inshallah emu wa lo awon ilu ti slow ma bo lewu slow yeye ti ma bo le male ti eje yin ori mato gbe jade un okan na awon ilu ye now talika kan ma wa nbe labe gi kora ko lewu ni ka kora ko ni singleti iyan abo male e ma fo ori bayi ko si ni se ni kankan allah nbe me kora ki so ni mewa okan na awon olowo akoja o wa ri ti eyin bo eyan mole wa park ha ha seyan ni seyan ni abigi me ton ti wa silekun o na wa fo re eyin bayi o mo re bayi e ma wo le eyan ni o ni eyan ni mi kini yo da mu ya o ti ma wa la pe so di mewa o ti ma la kesi adin kankan kesi adin kankan o na ha ah kino de o la ni leri aso e ni le aso ko la laso o ne loni e laso loni e ni le loni e ni moto in pada bo wa allah awa lole nke ba go me san aro ngba to dele obo won aleju o ba gbagbe eya pe na da go meji osan ko rati ago me wa ale ko rati o wa da go meji oru o wa rati bo promise nikan e won be lo nkile o itima ngba ti le manda ti le mato ka suba tan o pe pe re ni mato tutun wa tele mi ka so sinu e kokoro ni bayi ti won rajo ni yun ati de ntafu mo kokoro re jade won ba bo wa ati pe ati mato tan fe fe niyan ati kokoro le ataso allah nigba won de ba be ki to wa oku e na ba me la ilaha illallah wala tuti yan raya wala tuti yan raya mala mala yuridu all right fala anta ma'budu wala rayuna fi'u kaka nabi ala ma de dara yin oku e oku e oku e na lo ba la be ki ye o wa do o ye ye olohun o ye olohun o oba si jense kan oba jense ka de mi ye ye oba gbe opore mara e won sunkun abolowo yi won sunkun in sunkun tara in sun eku gidi ha ngba ti o wo yi papo bi tokore fi lele o ti ko letter kale si papo ma yen wa gbe letter re ki lo ko be won ke babo olowo yi bo lo ba ni ko pada wa yin yi ko lo pa mi o tori tin be me lodun mewa ti o se mi ni kankan amo loni to fokan mi si pe en le moto won ile en laso won laso en nile o wa fokan si afokan si lo pa mi o afokan si lo pa mi o po pe yin tolorun ke kaluko le flashback ele we yin iya won to ti promise pe se bayi fun ta fokan si ti pa won lara re adehun to ni na to se ma gba pe baba po pe yin senator ele flashback po pe yin chairman po pe yin honorable ele flashback po pe yin chairman ele flashback po pe yin tolorun ke lasi gbe yin se bayi fun mo ya mi se bayi fun re mi opolopo awon ti afokan si ti pa lara yin te ba flashback e satun se ba dali ke be ni run wo oda be ko si wala won ni son ta baba yi baba gbogbo te promise mo ilu ni na e flashback se ngbo e tori pe ko si ti pa yan laye ju afokan si afokan si ni ma pa yan eni afokan si pa se pa lara yin e sa pa ko re waju olo e daran re nu
kakan nabi baba o re mi nbo lodo mi logun olorun ti wai bi won ba ti ko okan mi kuro loda kuro loda la ti mo si se sansa nabi ya salat nabi ya salat baba tun kan to wo ni na mo tun gbianju be mo tun gbianju be o si se munafiki leyin anabi leyin anabi lala isi tabi sugbon pelu iye meji ye ore mi nbo olodo mi logo olo oya so